Omidan Mori. Orúkọ mi ni Omidan Ìtìmí. Orúkọ mi ni Omidan Ramat. Tí a wá sè ní dúdú àti ata díndín. A fẹ́ ṣàlàyé bí a ṣe sè àti bí a ṣe máa ṣe ojúṣàájú níbi tá ti fẹ́ gbélẹ̀. Bí a ṣe sè ata yìí, a kọ́kọ́ dà sí orí iná. Ìgbà tí a dà oró sí orí iná, a jẹ́ kó dín dáadáa. Lẹ́yìn a wá da irú sí àti àlùbọ́sà. Lẹ́yìn ìgbà tí a wá jẹ́ kó dín papọ̀ dáadáa, wá da ata sí. Ìgbà tí a da ata sí, a fi àwọn èròjà bíi iyọ̀, magí àti ẹja a fi sí. A wá dè díẹ̀ fúngbà díẹ̀ kó fi dín díẹ̀. So ìgbà tó wá dín papọ̀, a wá bẹ̀rẹ̀ sí ní ṣètò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Mo fẹ́ sọ bí a ṣe dín iṣu yìí. A kọ́kọ́ bẹ iṣu. Nígbà tí a bẹ iṣu tán, a ṣàn. Nígbà tí a ṣàn tán, a gbé òróró sí orí iná. Ìgbà tí òróró yẹn gbóná dáadáa, a da iṣu sí. A fún nígbà díẹ̀ kó fi dín dáadáa. Ìgbà tó wá dín dáadáa tán, a wá, a dẹ̀ ṣètò ẹ̀ dáadáa. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Orúkọ mi ni Omidan Agboola Eunice. Oúnjẹ tá dẹ̀ sè ní ibi báyìí, òun ni èkuru. Bá ṣe ṣe délélẹ̀, a bó ẹ̀wà, ara ẹ̀wà a bó, a gbé lọ sí ẹ̀rọ, a lọ̀. So ìgbà tá gbé dé, a rò papọ̀ pẹ̀lú ọmọrogùn. Ìgbà a wá bu omi sí. Ìgbà tá bu omi sí, a wá mú ewé, a wá bù sínú ẹ̀, a wá dè, a wá fi sórí iná tó fi jiná. Orúkọ mi ni Ọdẹ́mídìgbòlúwa. Pédé ata náà rè wá láta, wá gbé wálé, tó bá ti gbé wálé, wá mú, wá dẹ́kun sórí iná, epo yẹn máa gbá lọ́pọ̀lọpọ̀. Tó bá ti mú yẹn wá ti gbá lọ́pọ̀lọpọ̀, wá mú ata yẹn, wá dà sínú ẹ̀, wá da ayọ̀ sí, wá da magí sí, wá da irú sí. Tó bá da irú sí, wá da àwọn àlùbọ́sà sí lọ́pọ̀lọpọ̀. Wá filẹ̀ tó dín, tó bá ti wá dín dáadáa, wá sọ. Orúkọ mi ni Omidan Lawal Rukaya. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìyàtọ̀ láàrin èkuru àti mọ́ínmọ́ín. Èkuru yàtọ̀ sí mọ́ínmọ́ín ní ọ̀nà tó jìn gidi gan, nítorí pé tá a bá fẹ́ ṣe mọ́ínmọ́ín, a fi ata sí, a fi epo sí, a fi ọsàn, a tún fa àwọn èròjà kọ̀ọ̀kan sí. But tá a bá fẹ́ ṣe èkuru, a ní fi ata sí, a dẹ̀ ní fi epo sí. Àwọn máa dẹ́, tá a bá yẹn jẹ, àwọn máa fi kún iyọ̀. Iyọ̀ wà nínú abọ́ báyìí. Ata ló wà ń bíbà, èkuru wà ń bíbà. Kò sí ata nínú èkuru yẹn. Bọ́ a máa dín ata wa lọ́tọ̀. Àwọn èèyàn míì wà tẹ́ pé wọ́n fi ẹ̀kọ́ máa ń jẹ. Ẹ̀kọ́ wa leléyìí. Torí àwọn tó bá máa jẹ, tó bá dé bóyá ń jẹ leléyìí, wọ́n máa mú èkuru sínú abọ́. Wọ́n máa da ata sí, wọ́n á fọwọ́ run. Tó bá ti fọwọ́ run, wọ́n á fi iyọ̀ díẹ̀ sí lórí. Àwọn tó bá dẹ̀ fẹ́ ẹ̀kọ́ jẹ, wọ́n á fi ẹ̀kọ́ jẹ. Good afternoon, everyone. My name is Aya Godia, and here with me are the Hausas from the northern part of Nigeria. Here they prepare their food, and they'll be explaining how they made it in Hausa, and they'll interpret it in English. Ana Hafsa, ina SS2 Red. Nan masa ce da miyar gyada. Yanda na yi masan nan, na jika shinkafa da daddare. Na zo na yi sokin ɗinta da safe. Da na sokin ɗinta da safe, na zo na sa mata yeast da sauran tuwo. Za ka iya sa tuwo ko shinkafa. Mu dai tuwo muka sa, sai na sa tuwo. Da na sa tuwo, na nika. Da na nika, na zo na ƙara fulawa da zan kwaɓa ta yanda za ta kumbura. Na je zo na aje ta nan kusa da murhu dai yayi ta kumburo, na fara suya. Sai wannan ita kuma miyar gyada ce. Na suya gyada, na yi amfani da ganye da manja da dai kayan sauran magi, haka dai na sa na haɗa miyar gyada. This is Mosa, one of Hausa food. Then we made use of rice. We soaked the rice in water in the night. Then in the morning we took it to the engine. We ground it. After grinding it, we added yeast for it to come up just like flour. Then you make use of oil to fry it. That is how we get masa. Sunana Muhammad Aisha, ɗaya daga cikin SS3 Brown. Mun yi dan wake ne, wannan mun hada shi ne da fulawa da kanwa da kuka, muka kwaba shi kuma da ruwa, kana muka zo muka daura ruwan zafi akan murhu. Da ya tafasa muka saka dan waken mu, sannan muka zo muka soya mamu da albasa, muka nika yajin mu da magi da dan gishiri haka da su dan citta haka, sai muka sa kabeji akai. Alright, this is dan wake. We make the ingredients, we make use of flour. Then we added one vegetable called kuka. We grounded it.
Well, after grinding it, we mix the flour together with the vegetable together. After mixing it, we added potash. We mix it together. Then we boil water and then we put it inside water like that, so it will give out shape just like this. Then this is pepper. We use the pepper to eat it so that you feel the taste. The pepper we made use of garlic and ginger to achieve pepper. And then this is cabbage. We just added it for it to become more ingredients, to delicious like that. That's that. Ni sunana Awal Aishat daga SS3 Gumi. Yau na kawo muku fura ne. Farko dai za a samu furanka, sai ka dama shi da ruwa, sai ka sa nono da siga. Shikenan furanka ta haɗu. Alright, this is one of our house's favorite food. It is called fura the nono. So we use millets to achieve the fura. The fura, after we went to grind it, we went to grind the millets. After grinding it, we make it into balls. Then this is the whitish there is nono. It is gotten from cow milk. It is cow milk actually. So we mix the fura together with the nono and we added sugar. So that's how we achieve this. Káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Orúkọ tèmi ni Omidan Sifau. Orúkọ mi ni Ikeoluwaseun. Orúkọ tèmi ni Ọmọ́tọ́ṣọ́ Amidat. Láti ìpele kẹta. Mo fẹ́ ṣàlàyé bí mo ṣe ṣe ìrẹsì ọ̀fadà yìí tó ń jẹ́ oúnjẹ Ẹ̀gbá. A máa kọ́kọ́ ṣan ráìsì yìí lálákọ̀ọ́kọ́. A máa gbé omi gbóná kaná. A máa dà á sí. A ní jẹ́ kó jiná o. A kò máa bí pé ká jẹ́ kí omi yẹn kó gbóná mọ́. A dẹ̀ máa sẹ́ dáadáa torí omi yẹn sì máa dọ̀tí ńgbà yẹn. Tá bá ti wá sẹ́ tómi yẹn sì wá dọ̀tí, a ṣẹ̀ máa gbé omi tó mọ́ mì, a ṣẹ̀ máa gbé kaná. A máa da ìrẹsì tá ti sẹ́ tó wà nínú asẹ́ yẹn. A máa wá dà síbẹ̀. A wá fi iyọ̀ sí. A ní jẹ́ kí iyọ̀ yẹn já o kó má bàa jẹ nǹkan mì. Tá bá ti wá dà sí, a máa jẹ́ kí iná kó wà ńbẹ̀ dáadáa. Tó bá nídìí omi, a máa fomi sí. Tómi bá dẹ̀ ti pọ̀ jù, a lè fi asẹ́, a lè fi sẹ́. Fẹ́ ṣàlàyé bí wọ́n ṣe ọbẹ̀ ata dúdú. Lákọ̀ọ́kọ́ a máa ń kọ́ lọ ra àwọn ata yẹn, a máa já, a máa ṣe gbogbo ẹ̀, a lè mọ̀. So lẹ́yìn a máa kó àlùbọ́sà sí lọ́pọ̀lọpọ̀ kó lè bá gbé àwọn adùn àti gbogbo ẹ̀ jáde. So lẹ́yìn tá a bá ti wá kúrẹ́ àlùbọ́sà sí, a lọ lọ ní ẹ̀rọ. So tá a bá ti gbé dé láti ọ̀dọ̀ ẹlẹ́rọ báyìí, a máa múra, a máa ṣẹ̀ṣẹ̀ dà sínú ìṣàsùn. A wá ṣe àkọ́kọ́ gbé ka orí iná náà, a lè gbé omi, a lè gbọ́ omi ò ní pọ̀ jù ní inú ẹ̀. So tómi yẹn bá ti máa gbẹ báyìí ló ti ń gbẹmọ ní ara báyẹn. A wá ẹ̀ṣẹ̀ epo tá ti gbá tó ti fẹ́ di òróró tán. So òun náà wá ẹ̀ṣẹ̀ tó wá dà iná sínú orí ìkòkò míì. So tó bá ti wá gbóná báyẹn, a wá da ata yẹn sí. Ata tí a ti lọ yẹn pẹ̀lú àlùbọ́sà lọ́pọ̀lọpọ̀, a máa dà sí ródó tòmátò. A wá dà sí àtàlùbọ́sà lọ́wọ́, a máa dà sí. Tó bá ti wá dín báyẹn, a wá kó àwọn ẹ̀dọ̀ fùkù, onígbà wẹ́ṣàkì gbogbo ẹ̀. A máa kó sí ẹja àgbódò lóríṣiríṣi, irú lọ́pọ̀lọpọ̀, a wá kó sí. Ẹ ṣeun. Mo fẹ́ ṣàlàyé bí mo ṣe kún ewé. Lákọ̀ọ́kọ́ náà a máa kọ́kọ́ lọ ra ewé. Tá bá ti mú ewé yẹn, a máa wá fọ̀ dáadáa torí pé ìmọ́tótó ló borí àrùn mọ́lẹ̀. Ewé yẹn ó máa ń sábà ń dọ̀tí, so a máa mú ewé yẹn, a máa fọ̀. Tá bá ti fọ̀ dáadáa, a máa wá tẹ̀ sọ́wọ́. Tá bá ti wá tẹ̀ sọ́wọ́, a máa bẹ̀rẹ̀ sí ni máa pọ́n. Tá bá ti fẹ́ kọ́kọ́ pọ́n, a máa kọ́kọ́ da ìrẹsì yẹn, a máa dà á sí. Tá bá ti dà á sí tán, a máa wá fi ewé mi bò torí kó má bàa dànù lẹ́gbẹ̀ẹ́ kejì. A máa wá bẹ̀rẹ̀ sí ni pọ́n. Ìdí tá máa ṣe ń lo ewé láti fi pọ́n ni pé torí pé láyé àtijọ́ kò sí nǹkan tó ń jẹ abọ́, ewé ló máa ń lò láti fi pọ́n oúnjẹ, òun la ṣe lo ewé. Ìdí tá a ti ṣe máa ń lo ewé ni pé a tún mú àwọn oúnjẹ yẹn, a tún dùn, a gbé àwọn òórùn gidi, òórùn aládùn, a tún gbé jáde sí. Today we celebrate the richness of culture. Yorùbá dùn lédè àtàṣà. Remo Secondary School.